naramanli@yahoo.com. Happy birthday, baby. Ewatomi Lola. Happy birthday, baby. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ni wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ti máa gbọ́ Ewatomi comedy. I wish you long life and prosperity. Always remember, Mama love you. I love you so much. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, wàá dẹni ọlá, wàá dẹni ọlà, àní fojú sunkún ẹ, àní mọ sàárè ẹ, bó ṣe ń dùn wá nínú, wàá dùn wá nínú pẹ́pẹ́pẹ́pẹ́. Ọmọ òdùnnú ni ẹ fún wa, à ń gbọ́ ohùn ẹ báyìí, à ń rẹ́rìn, àní gbọ́ ohùn ẹ ká bú sẹ́kún ní agbára Ọlọ́run. Gbogbo nǹkan tó bá dàgbà tó bá ń dáwọ́lé wa yọrí sí rere, àsìkò tó bá máa yẹ ò ní ṣìyàn, inú ẹ̀ á dùn, ọkọ̀ á balẹ̀, ìrádà ń kí ẹ, sábà náà ní kí n kí ẹ. Mo kí ẹ wà ọmọ dáadáa, ọmọ gidi, ẹ wà kọ́mẹ́dì lágbára Ọlọ́run wà ní mọ̀sárì ẹ o. Èyí ni ọjọ́ bí ẹ lágbára Ọlọ́run lọ́dún tó ń bọ̀ lọ́dọ̀ ló máa wà wà lamẹ́ríkà. Bó ṣe wá jẹ́ adẹ́rìnpòṣónú tá à ń wo ẹ̀ tínú wa ń dùn ànírí ẹ sọkún Ewatomi lágbára Ọlọ́run ìyá jèrè ẹ o. Àwọn àǹtí ẹ wọ́n á jèrè ẹ, àwọn náà máa jèrè ẹ o. Ẹ wà kọ́ṣẹ́ ọkọ fún mi, ìwọ ṣẹ̀dá káàdì nọ́mbà sí mi. My name is Beauty. I am all here because of my lovely sister Ewatomi comedy, which she is celebrating her birthday today. Ewatomi, happy birthday. Long life of prosperity. May you not die. May you not grow up and provide money for your parents. I pray next year that you're doing your birthday, everyone will be proud of you. Ewatomi, I love you. Hey, happy birthday. Today is Ewa's birthday. Come and see. I like her so much. She's very beautiful and I love her and I miss her. I used to miss her every day if I'm going, but I need to sleep. Thank you. Ladies and gentlemen, my name is Ajuro Leonardo. I'm here to prepare my lovely sister's birthday. Ewatomi comedy. Ìgbọ́dún ọdún kan ni wàá ṣọ̀pọ̀lọpọ̀ ìpàdé. Èyí tó tún ń bọ̀ lẹ́yìn ilé. O ní kú o ní rùn. A máa tún jọ péjú ṣe ni. Bàbá ń bá rẹ̀. A máa tún jọ péjú ṣe. And I have a surprise gift to give you. But don't worry later. You know you love your sister. Bye. Same man on the hit the snooze.